Àwọn Golden Star movement of Abule Egba náà pè wá látòrí president Yellow Side ọkọ̀ sọ bí àtúnmí o bàbá tá a fi sí ẹ lò bàbá tá mẹ́ta mi bàbá mi sùúrà àyà wa ni ẹ tọ́jú délé bàbá ẹ lẹ o ọkọ̀ títí aláyọ̀ yẹn mọ̀ ṣe o bàbá kọ̀wé àtù bàbá kọ̀wé ọkọ̀ fún mi láyọ̀ bàbá Sainabu ọkọ̀ Ganiatu nọmba wa Ganiatu mo ṣeun. Òyìnbó wọn wà. Màmá náà fi sáàtù mi ó kárẹ̀ o. Gbogbo yẹn dájú dúrẹ́ṣọ́ra mú Bọ́lájí ó kárẹ̀ pẹ̀lẹ́ mú Bọ́lájí. Ọkọ ìyá ìwé Bọ́lájí ó kárẹ̀ ọkọ ìyá ìwé ojú Àjàsá. Màmá Básítì ẹ tọ́jú sẹ́kítírì ọmọ Arẹ́gbẹ́ amúsàn ilé bàbá ẹ̀pù mi ó kárẹ̀ Arẹ́gbẹ́. Ikú ògbórin tí mò ń kọ àdélébáre àyìnàkórè àbòyá ibi kákó blessing lọ́nà àránṣẹ́ ọlọ́run kò bá bá. Àránṣẹ́ mú wọn mọ́ kò bá mi o. Àránṣẹ́ Jésù kò má bára. Ibo sí kan kò ní bá mi o. Ibo sí kan kò ní bá mi o. Tó bá jẹ́ lágbára láti ìlú Èkó mi. Tó bá jẹ́ jagunjagun nílùú Ẹ̀gbá o. Àyìnbó lè ṣù ní Ìbàdàn. Tó bá ti rí kúre mọ́ tó jókòó. Kó yá káwọ́ sẹ́yìn àbí kó ṣe túwálè. Àwọn ọmọ kúrè mọ̀ wọ́n máa fún ẹ lóhùn pé ojú ẹ tó lè yá tó bá dà ó lè lọ wọ́n lè bá tó bá tún dẹmọ ìyá ni tó bá dẹmọ ìyá ni àwọn kú tó bá mú ẹ ẹ̀wọ̀n ni tó bá mú ẹ ẹ̀wọ̀n ni wọ́n lè bá wọ́n lè bá ìgbà dábẹ̀ láyé ọjọ́ sí àwọn kájọ báwọn nílé làwọn gbogbo pátá ni wọ́n fẹ́rẹ́gẹ́ nígbà yẹn náà pọ̀ nílùú lọ́lẹ̀ wọ́n pọ̀ lórí lọ́lẹ̀ lómẹ́lòmí sápátápátá bá a sún àwọn táwọn sára tàdúró dédé àwọn tàdúró dédé táwọn sára. Nígbà yẹn gangan láti mọ̀. Wéṣẹ̀ wa ni. Nígbà yẹn gangan láti mọ̀. Wéṣẹ̀ wa ni. Ṣètìlójú ayé tàbí orí ẹ̀yìn tèmi. Èèbù dọ́là sí wàhálà. Gbogbo nínú lẹ́yìn mi. Èèbù dọ́là sí wàhálà. Àwọn tó jẹ́ promoter mi o. Èèbù dọ́là sí wàhálà. Yá létí pé mi kọ́rẹ́nsì bá pèdè ẹjọ́. Bẹ́ẹ̀ni kọ́rẹ́nsì bá pèdè ẹjọ́ ẹ máa ń jó Bẹ́ẹ̀ni
bómi ọmọ kọ́rẹ́nsì bá sọ̀rọ̀ àlùjọ ti bẹ̀rẹ̀. Bàbá ọ̀nà rébù bá ń pèdè a ò sì níbi ká dìtẹ̀ lẹ́yìn ká akọrin ọlọ́gbọ́n káàlù lásìkò fáwọn tó ń kórè wá làwọn ṣe ń gòkè. bọ́mọ kọ́rẹ́nsì bá ń pèdè a ò sì níbi ká dìtẹ̀ káàlù lásìkò fáwọn tó ń kórè wá làwọn ṣe ń gòkè. ọ̀rọ̀ mi kọ́ rárá bẹ́ẹ̀ ọ̀rọ̀ mi kọ́ rárá. ọ̀rọ̀ mi kọ́ ọ̀rọ̀ mi kọ́ rárá. lọ́pẹ́jọ sọ lọ́pẹ́jọ sọ ọ̀rọ̀ mi kọ́ lọ́pẹ́jọ ro. ọ̀rọ̀ mi kọ́ náà pé jàrò. bọ́mọ kọ́rẹ́nsì bá sọ̀rọ̀ a ò sì ní ní ká dìde lẹ́yìn ká kọrin ọlọ́gbọ́n àlùlù àsìkò fáwọn tó ń borí wa làwọn ṣe ń gòkè. mo pàdé Jésù lọ́nà ò sọ fún mi o onídáyé kọ́rẹ́nsì máa ṣeré ẹ̀ o kọ́rẹ́nsì tó kọ yẹn ní kó máa kọ́ ìbọn lọ́wọ́n bá bàbá òkè Abule Egba làwọn yìí kọ́rẹ́nsì wá ìbá òní yóò ṣubú ló dún ẹ̀yìn so alùbáríkà rẹ̀ o. alùbáríkà nínú lọ. ó ti máa ń tọrọ jù débi sí. ṣọ́bọ̀ wo kì í tọrọ wàhálà. alùbáríkà lè mi Taye o. inú mi ṣe ń ṣàmù òun tọrọ. mi ò dẹ̀ tún tọrọ lásán. ìbànú rẹ́bù. iṣẹ́ tá a bá ń ṣe Taye tá a bá ń ṣàdúrà tá a bá ń ṣàdúrà ṣọ́bọ̀ wà pálẹ̀ mi ọmọ ṣe dídẹ́ ọ̀rẹ́ sí máa ń advice mi fún ẹni pé bó o bá ti kọ kọ́rẹ́nsì síwájú díẹ̀ mo fẹ́ kọ́ create talent ẹ̀ bá a sọ Taye ọmọ ṣe dídẹ́ ohun tí mo bá rọ̀ sí ẹ̀ bá a sọ bójá ti Yésù fún ní títí láíláí. bójá ti Yésù fún ní títí láíláí. ó máa ń lè Taye láti wí. tá a bá ń dàpọ̀ àwọn musician tó o bá ń kọrin bíi lágbájá tó o bá tì í ní tiẹ̀ bá a sọ dúró tán.
ohun tó dìjà nìyẹn ọmọ ṣe dídá tí mo ní mo ti kọrin bí Pasuma rí ìyẹn ló fa wàhálà láàrin wa. àwọn tó ń ṣì mí gbọ́ ṣó ló fọ̀rọ̀ rora wo Táyé ọ̀rọ̀ tí yóò bàjá ọ̀rọ̀ yóò mú wàhálà wá o ọ̀gá mi ní Pasuma mo gbà fún. ọ̀gá mi ní Pasuma mo gbà fún. ṣùgbọ́n tó o bá ń ṣiṣẹ́ lójoojúmọ́ tó o dá dúró o gẹ́ tálẹ̀ǹtì ẹni yẹn ẹ̀yin tẹ́ ń sinmi gbàmà ni o ọmọ ṣe dídẹ́ o fẹ́rẹ̀ ẹ̀sẹ̀ ní àánú. mo dúró lórí statement yẹn akaṣọ lórí irọ́ mo ti forúkọ jẹ́ àlùbáríkà ẹ̀ fi jọ mí orúkọ ẹ̀ mo mú bẹ́ẹ̀ akaṣọ lórí irọ́ ó ní Táyé currency. bó ti pa Sáyídì bá kọrin o ẹ ti mọ̀ pé Sáyídì ló ń kọrin. bàálà bí wàá ṣe ò bá kọrin ẹ ti máa mọ̀ pé Pasuma ni o. Gbadéwálé àyùn bàbá kọrin ẹ ti mọ̀ pa Yorùbá ni. bàálà ó ṣe é fi hùn ẹ̀ gbà o ìbárafíà ṣe é fi hùn o ẹ ti máa mọ̀ pé ṣe é fi hùn ló ń gbọ́. Yorùbá ló yẹ ká máa gbọ́ dáadáa Táyé àwọn tí ò gbọ́ Yorùbá náà ṣì mí gbọ́ bábo ní yẹsùbù sí wọn wọn bá yẹn wá bí sí wọn àwọn ọmọ tó ń pẹ́ lẹ́yìn wọn sọ tí màá sọ ọmọ ṣe dídẹ kọ́rẹ́nsì mo ga awútán wọn ò ní ṣe bẹ́ẹ̀ mo gbọ́dọ̀ sọ̀rọ̀ tó gbà bẹ́ẹ̀ náà lọ èmi àti Paso ọjà o. orí ara mi ni mo ń jà fún. tí má ṣe bí Táyé bábo ní Yẹ́sùfù kó jẹ́ ti tèmi. ẹ̀ ń tẹ́ ń ṣe pé kiri ẹni ò bá ṣe wé pé èpèlè mọ́nítà wọn ọmọ ń ṣe dídẹ́ kọ́rẹ́ ẹ̀sẹ̀ bíríà. alájà ilé Síkírù kan tó kú o wọ́n kọrin kan sílẹ̀ ṣe rán yín létí. Akaṣọ àìrè Síkírù kan tó kú wọ́n kọrin kan sílẹ̀ lísì. wọ́n ní ẹ̀dá yòówù tó ṣe láyé tọmọ ìfúnná náà mọ̀ ń ṣe pé fún iṣẹ́ ọwọ́ ẹni ò ṣàdúrà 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 fún. ẹ̀dá yòówù tó ṣe ká láyé. tọmọ ìfúnná náà mo ṣàdúrà fún tó bá yá iṣẹ́ ọwọ́ ẹni ó máa ṣe pé fún iṣẹ́ ọwọ́ ẹni ó máa ṣe pé fún. Àyìndé olólùn tó láyé mo ṣàdìyẹ gbogbo ọ̀nà táwọn aláàbò sì lè gbà wọn fi mí borí ọ̀tá pẹ̀lú ète wọn fi mí borí ọ̀tá pẹ̀lú ète wọn. ẹ̀bẹ̀ mọ́ bẹ́ ọba Olúwa mi tá a bá bẹ̀ wọ́n tánú gbọ́ ọ̀tọ́ láwọn máa túnṣe ọlọ́mi wo ìwọ náà ló mọ̀ tó yẹ wọ́n bá mi kẹ̀tù sí wọn lọ́kàn kọjá rí mú mi kẹ̀tù sí wọn lọ́kàn kọjá rí mú mi tá a bá tún bẹ̀ wọ́n tánú gbọ́ ọ̀tọ́ láwọn máa túnṣe ọwọ́ wo ìwọ náà ló mọ̀ ohun tó yẹ wọ́n bá mi wẹ̀wù sọ́run fún wọn kó balẹ̀ gẹ́gẹ́ wẹ̀wù sọ́run fún wọn kó balẹ̀ gẹ́gẹ́. Pàfọ́ wẹ̀wù sọ́run fún wọn kó balẹ̀ gẹ́gẹ́ wẹ̀wù sọ́run fún wọn kó balẹ̀ gẹ́gẹ́.
bàbá gbogbo Abúlé Ẹ̀gbá yìí béèyàn bá kọrin tó bá tẹ́ mi lọ́rùn ó ṣòro kó o tó kọrin kó tó tẹ́ mi lọ́rùn àwọn mẹ́tẹ̀ẹ̀ta àtọkọrin ń bí mo gbé fún ọ o ọmọ ń ṣe dídẹ o kọrẹ sí gángan dáadáa kó ṣe kéèyàn lóhùn àbí kò ní star agbé sílẹ̀ lórí o agbé kalẹ̀ lórí o ẹ jẹ́ fi wá wọn pásítọ̀ bẹ́ẹ̀ bá ní pásítọ̀ tó bá wà nù ṣọ́ọ̀ṣì tí o bá ti mọ̀ràn gbé kalẹ̀ fáwọn ọmọ ọjọ́ wọn ní fẹ́ràn pásítọ̀ yẹn ẹ jẹ́ àgbé sọ̀rọ̀ àfàbàṣọ ṣọ́bọ̀ ẹ jẹ́ àgbé sọ̀rọ̀ àfà ẹ jẹ́ àgbé sọ̀rọ̀ àfà òpàfọ́ ó tán pé nímọ̀ àfà mi tó bá jókòó tó bá ń ṣe wáàsí àwọn tó dúró lẹ́yìn wọ́n lè mọ kéwú bábo ní Yésù mú já àfà yẹn lọ. Akaṣọ àfà ni ẹ àwọn àfà kan wọ́n máa ń jókòó lẹ́yìn àfà tó bá lead. àwọn yẹn tó bá pè kéwú ẹni tó lead wọn ọmọ ń ṣe dídẹ o kó lè rí nǹkan kan wí. ṣùgbọ́n àwọn tá a fún Yésù mú ni pé tọ́ba tí lálùbáríkà ní inú lórí ìyẹn Yésù fún ọmọ tán pọ́pì wọ́n wá wàhálà wọ́n wá wàhálà sáàmájà o wọ́n tọrọ pírọ́blẹ́mù ó ṣe bínú àdéhùn tí mo gbé wọn mísìkì ni pé ayé tí n má ṣe dáyé mo ní Yésù fún kí n má ṣe dájẹ́ bí n má lógbà kí n tọ́mọ kọ́mọ mi rí gbà ló mú un tọ́ torí pé bí n bá dàgbà bí o bá síra ọmọ tó bá fi sílẹ̀ ló máa gbé bó o bá dá ẹ̀jẹ̀ tó bá ó tún máa dẹ́ ẹ̀jẹ̀ mò ń gbìyànjú o ọmọ ṣe dídẹ o ọmọ bá ẹja o tí mo gbé dání Yésù fún kó máa parun ẹ̀yin tèbó ẹtọ́ ti kẹ́lí sí mi. àwọn mi ṣiṣẹ́ ohun tó tètè máa ń jàyàn bọ́ lágbájá ń kọrin náà o ó wá tètè jábọ́ ẹ lísìn sí dáadáa bóyá ó ṣàbọ̀ làákà èmi kákọrin kan ní làákà ẹ̀ bí o bá mórí nǹkan bí o bá ní làákà ẹ̀ kò ní nǹkan ò gbé jáǹsà máa ń jà ẹ̀sọ́ fún. àwọn tó ń star lónìí làákà ẹ̀ náà ní lọ́sẹ̀ dúró tán a máa kú olórí ẹ̀ a máa wọ bómi lọ o ọmọ ṣe dídẹ o ọ̀rẹ́ sí bá a sùn ọmọ bá a yẹn jà ọ̀rẹ́ sí débi sí lọ́dún yìí èmi nìkan ni ẹ náwó sí ọdún yìí kọ́rẹ́nsì ọdún yìí ó ń plé ọdún yìí ó ń plé ọdún yìí ó ń plé ọdún yìí ó blé ọdún yìí ó blé. ìjọba kàtàǹgọ́ má bọ̀ ọ̀gá gbogbo kàtàǹgọ́. àwọn bá tó kàtàǹgọ́
Aromi Báyọ̀ ìjọba gàdágà. Ikú ẹ̀ Aróbáyọ̀. Bá ń tọ́jú ọmọ mi dáadáa. Ọmọdé yìí débi sí Yáńgbó. Ọkọ yèyé Yáńgbó. Bàbá ọpẹ́ ó náwó Pasuma òyìnbó. Adébísí ni ọgbẹ́ Adébísí. Bá ń tọ́jú ọmọ mi Yáńgbó. Yáńgbó alẹ́ àmì ò bàbá ọpẹ́ mi o. Àwọn ojú bá la Pasuma bàbá sí ojú wa. Ẹ̀yin jọ Paso ó yẹ jẹ́ ká jọ rìn nínú ẹ̀mí òyìn o. Ó yẹ jẹ́ ká tètè. Sátánì jò adórí rẹ̀ gbọ́ nílò. Yáńgbó bó tilẹ̀ dúdú tá tẹ̀yìn wá. Ṣọ́bà ẹ̀ many people náà ń borí. Adébísí ọkọ̀ tàlíà Yáńgbó. Ọkọ̀ Yáńgbó àlíà. Ọkọ̀ Yáńgbó àlíà tó kọrin. Màmá ọpẹ́ ọ̀gá gbogbo Kàtàǹgbá kò sọ́mọ́ onítọ̀hún o. Ọ̀gá gbogbo Kàtàǹgbá náà rí nọ́mbà 1. Yáńgbó ìyá mẹ́ta. Àyà Adébísí wọn rí ṣe. Olóògbé Kàtàǹgbá. Ìjọba Kàtàǹgbá bàbá pẹ́ jọmọ́ mi. Ẹ bá ń tọ́jú ọmọ mi o. Àjọ kọrin náà ní Paso. Yáńgbó ewúrẹ́ tẹ̀rí yẹn kò lóhun òṣọ́gbà àgùntàn rárá o. Yáńgbó sọ pé màmá òun òbí dúdú o. Àjọ ló tọ́. Ọmọ àjọ ń ṣe náà ni. Àjọ wà náà ni. Àjọ ló pọ̀. Àjọ ń ṣe náà ni o. Àyà Kàtàǹgbá Yáńgbó àlíà o. Ìjọba àlíà Yáńgbó. Àyà Kàtàǹgbá ò pé ẹ̀hàn. Ìjọba Kàtàǹgbá ló ná mi lé. Ìjọba Kàtàǹgbá àyà bàbá ọpẹ́ ẹ̀hàn. Àwọn tó lù pa èyí tó jẹ́ àṣìwò gbogbo. Ìjọba Kàtàǹgbá àyà bàbá ọpẹ́ ẹ̀hàn. Yáńgbó kọ́rẹ́ǹsì mo ti jànà lọ o, èmi àtòní. Ọ̀la lójú mi náà. Ọmọ Kúmásì ní wàdẹ ní àná. Ó nínú ọdún kan ní ọ̀bẹ mọ́wọlé mọ́ra. Àmọ́ bí a bá a sí. Warrior. Ó ṣe Warrior Balógun. Warrior Balógun Kàtàǹgbá. Balógun Kàtàǹgbá. Balógun Kàtàǹgbá. Bàbá Warrior Balógun Kàtàǹgbá. Ẹ̀gbọ́n Rihanna. Anólùpa ó ṣòwò o. Balógun Kàtàǹgbá. Olóòmọ púpọ̀ Balógun Kàtàǹgbá. Balógun Kàtàǹgbá o. Ẹ̀gbọ́n Rihanna tù o. Ó ṣe Balo. Ẹ̀gbọ́n Rihanna tù o. Balógun Kàtàǹgbá. Ẹ̀gbọ́n Rihanna tù o Balógun. Ó ṣe púpọ̀ Balo. Ẹ̀gbọ́n Yétúndé mi bébì mi. Ìyàwó rí Yétúndé.
Tabari àná tún mi o Yétúndé oṣù. Àṣàmú ní sálẹ̀ go. Ọmọ ṣe kó ní àwọn báyìí sùn ṣe kó ní ọ̀rẹ́ mi mọ̀ gbádùn ẹ̀ ṣó máa rí ìlú kú o ẹlùkú mi máa rí o kú kalẹ̀ ẹlùkú. ọmọ padà mọ́ sí kú kalẹ̀ ọ̀yá láàfin madness. Pàdé kọ́rẹ́nsì ni ò Gbàdámọ́sí. Àwọn yẹn mọṣẹ́ mi sí dáadáa Gbàdámọ́sí Badmus. Ó dé Badmus ọmọ Gbàdámọ́sí. Gbàdámọ́sí kí lè lóyìn. Ìdánù ni Badmus mo ti mọ irú èèyàn tó jẹ́. Mo ti mọ irú èèyàn tó jẹ́ o. Badmus wọ́n ẹ̀fì mi ni o. Ẹ̀fì náà sí. Olórí oko wa re sáré olórí oko kánífà re yẹlò sáyidì ọṣẹ ilẹ̀ sáyidì yẹlò aláti sáyidì yẹlò lọ́nà bàbá kan ṣe dáyọ̀ ṣe. Ọkọ Sọfíà ti yẹn. Ó ṣe yẹ lómi ọkọ Sọfíà. Ọkọ Sọfíà ti yẹ lò. Yẹ lò ọkọ Sọfíà o. Ẹ̀ẹ́dọ̀ ọ̀gá wa. Olùgbàlè nọ́mbà wa gbogbo abúlé pa yeyeyeyeye ọkọ Sọfíà o yẹlò ọkọ Sọfíà. Inú ọjà ló ń gbé inú ọjà ló sùn ọkọ Yétúndé o bàbá Sọfíà o bàbá ọjà bàbá Sọfíà bàbá Sọfíà. Ìkọ́kọ́ ilé ṣọ́ máa bọ́ lọ́jà láíláyò. Ariwo ọjà kò lè pa máa bọ́ lọ́jà láíláí. Ariwo lásán ni wọ́n bá. Ìkọ́kọ́ lè ṣọ́ máa bọ́ lọ́jà o. Ariwo ọjà kò lè pa máa bọ́ lọ́jà láíláí. Láíláí o, ariwo. Sàìdí yẹ́lò mi ọkọ̀ Sọfíà tù mí o bàbá fíìsì mi bàbá mẹ́ta ariwo ọjà kò lè pa bàbá ọlọ́jà láíláí. Bàbá mi sì ń tún àmì o èèyàn délé bàbá ẹlẹ́ o. Ariwo ọjà kò lè pa bàbá ọlọ́jà láíláí. Ariwo lásán ni wọ́n pa. Ìkọ́kọ́ ilé ṣé máa bọ́ lọ́jà láíláí o. Ariwo ọjà kò lè pa bàbá ọlọ́jà láíláí o. Ariwo. Nǹkan kò lè ṣe bàbá ọlọ́jà o. Ariwo ọjà kò lè pa bàbá ọlọ́jà láíláí. Ariwo lásán ni.
Ta ló jẹ́ nọ́mbà 2? Bàbá ẹlẹ́yìn ó délédélé. Nọ́mbà 2 délé. Délé mi bàbá ẹlẹ́ o. Délé mi bàbá ẹlẹ́ o. Nọ́mbà 2 délé mi bàbá ẹlẹ́. Ọba ìsìn ní nọ́mìnì. Ọgbọ́n mi pàmò délé mi bàbá. Ńlọdẹ́lẹ̀ ẹ̀wọ̀n bàbá ilẹ̀ ló nọ́mìnì. Onídélé mi bàbá ẹ̀dá o, àwọn àgbàgbọ́ ní délé mi bàbá ẹ̀dá o. Onídélé mi bàbá ẹ̀dá o. Bàbá kọrin àtú ọkọ mú mi bàbá sáínọ́bù owó ṣòpọ̀ délé. Onídélé mi bàbá ẹ̀dá o. Ọkọ gani àtú délé mi bàbá ẹ̀dá o. Bàbá nọfí sátú délé mi bàbá ẹ̀dá o. Ẹ bá kí délé tó jẹ́ bàbá ilé o. Ó lọ́wọ́ bàbá yóò sún délé mi bàbá ilé o. Bọ̀bọ̀ máa gbọ́ ilé náà bàbá ilé ló ná mi lé. Àwọn ọba yóò sún délé mi bàbá ilé o. Adébísí dómi àtàkùn ẹsẹ̀ fi támbà ọmọ èèyàn tá a ṣe inú ẹ̀ aṣáyè lọ́pọ̀lọ́ ọ̀pọ̀ tẹ̀lé olú omi délé. Délé Adébísí dómi àtàkùn ẹsẹ̀ fi támbà ọmọ èèyàn tá a ṣe inú ẹ̀ aṣáyè lọ́pọ̀lọ́ ọ̀pọ̀ tẹ̀lé olú omi o. Bàbá ilé délé o. Ó ṣèdélé mi bàbá ẹ̀ lẹ́yà. Àrẹ̀gbẹ́ ọmọ amúsàn Abọ́lájí Dúrẹ́ṣọ́lá Abọ́lájí Dúrẹ́ṣọ́lá Abọ́lájí. Ìyàwó ìgbé ni òun pé Bọ́lájí. Bọ́lájí ni ó pa ara igwe o. Ara igwe Bọ́lájí oní nọ́mbà 3 kí n tó kí wá sí ìhun olùgbà ẹ̀. Ó lè jẹ́ òun ló pè mí bá a sí wọn. Àwọn tó pè mí fún ẹjẹ́ ń tàn lọ́rùn tó lọ because èmi ní kọ́rẹ́nsì ọ̀kan lọ́mọ nìbàdàn. Kọ́rẹ́nsì ọ̀kan lọ́mọ nìbàdàn. Ṣẹ̀rọ̀ tí ayọ̀jọ́ sí dámọ́. Ayọ̀jọ́ sí dámọ́ bẹ̀rẹ̀ eré ẹjẹ́ àwọn ṣeré fún yín. Pọ̀pì nígbà ẹ̀ àwọn ọlọ́mọgbà iṣẹ́ a máa gba mọ́tò a tún máa gbàjẹ́rẹ́ ẹ̀rẹ́ ètò o. Ọmọ Gbàdámọ̀ sí tá a bá ṣeré tán wà ní Músì délé. Bọ́dbọ́s owó yánsìn àlùbáríkà wá dé. Wọ́n ti rí wa gbọ́, wọ́n ti mọ̀ wá lélẹ́rẹ́, wọ́n ti mọ̀ wá níbi òṣìṣà. Gbogbo yín ẹ̀sìn wá gbórí wọn, ẹni àwa ṣeré fún yín. Àwa dẹ̀ fún ọ lówó, ẹlẹ́yìn òní sọ̀rọ̀ ti yà. Àwọn akọ̀dẹ̀ rẹ̀ wà ní Ìbàdàn. Àwọn ìyàwó wa. Àwọn onírìnsẹ́. Lọ́yọ̀ọ́ Badmus wọ́n onígbàdàn tí àyàfi kan fún wa lò.
padà mo ṣe ewúrẹ́ tẹ́rù yẹn kò lóun sọ fún àgùntàn rárá o àgùntàn ló. ó sọ pé bàbá òun mi dúdú o aṣọ rẹ̀ kan náà ni. lọ́ọ̀nì ìhàn. àgùnbẹ̀ sọ́ńdọ̀ aláyé fàdí. kọ́lé tẹ fẹ́ṣọ̀. Badmus Tiyanbọ́lá Olúkúewu Ládìgbòlù oró ọmọ àtìbá òkúta méjì bàbá èkúrọ́ ọmọ Tiyanbọ́lá Olúkúewu Ládìgbòlù oró ọmọ àtìbá òkúta méjì bàbá èkúrọ́. àti ṣe bí Ọ̀yọ́ láàrí àti ṣe bí Ọ̀yọ́ láàrí. Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹni kọ̀ọ̀kan àti ṣe bí Ọ̀yọ́. Badmus Tiyanbọ́lá Olúkúewu Ládìgbòlù oró ọmọ àtìbá. ọmọ onílé ayé o èrò ṣẹṣẹ láàfin ọba ọ̀gẹ̀gẹ̀ ara Ọ̀yọ́ o èrò ṣẹṣẹ. ìwé lówe òwe tàbí òwe. ìwé lówe. bàbá wíwé lówe o òwe tàbí òwe. ìwé lówe. ìyá òun ò gbé lẹ́kùn ó jàre. ìyá òun ò gbé lẹ́kùn ó jàre o. nítorí pé mo mẹ́gbà dání. àti pé mo tún lérò lẹ́yìn o. ọ̀rọ̀ yìí á dáríwo. ọ̀rọ̀ yìí á dáríwo. ọ̀rọ̀ yìí á dáríwo. Badmus bẹ́ni bá wí hùn bá dé bẹ́ni bá wí hùn bá yọ gbogbo wọn àfarasoko yín. Badmus ìran alápàtà kan kì í pagún jẹ́ o àròyé àjẹlẹ̀ ẹ̀dìyẹ ò bá ròyé mọ́. kò yẹ pé ìláyé ò bá bò sí ọlọ́run ọba ò máa bá tàn jẹ́ kẹ́yẹ bọ̀ tún pósí o. bàbá múdà Àyìndé o. ibi òpè bá borí ti sí o ìkọrẹ́ sí pé ń bẹ̀rẹ̀ o. ẹ̀dá yòówù tó ń ṣe. Badmus tọ́mọ ìbùnú náà mọ̀ ń ṣe pé ń. iṣẹ́ ọwọ́ ẹni o ṣàdúrà fún. iṣẹ́ ọwọ́ ẹni o ṣàdúrà fún. iṣẹ́ ọwọ́ ẹni o ṣàdúrà fún. àwa lálẹ́dẹ lálórí lálẹ́dẹ. àwa lálẹ́dẹ lálórí lálẹ́dẹ. Badmus Bàdélé Agodo a ò kí àfẹ́sù rárá o torí tí ń lóró wa lọ́rùn. Badmus elégbé mi ń jọlá àwọn èkún tọ́ni. àwọn onílù mi ń jọlá ìlú tọ́ni. kọ́rẹ́nsì mo ń jọlá. Badmus mọ́ra bá ń jọlá olúwa mi tó fi dé Mẹ́kà o. Badmus ní ìlú Ọ̀yọ́. Badmus ní ìlú Ọ̀yọ́. ọmọ Badmus àwọ̀ Yéṣùfù ni o. aláṣẹ bíbá ọmọ Badmus aláṣẹ bíbá kùnà òní ládùúgbò yìí o. nínú Showcase Hotel Summit èmi pẹ̀lú Ríàní nínú Summit Hotel àjọ wà nínú Summit ní báńsó ọmọ nǹkan ẹ̀ ń sìn. Ọ̀yọ́ ní ilé rí àbáṣu. Ọ̀yọ́ ní ilé o ọ̀ ní ilé o òjò pàṣẹ kọlọmọ Àtìbá. ẹ̀yin lẹ̀ ń bọ́lé pé kò gbó o ẹ̀yin bá wọn fa pé kò fọ́ falẹ̀. àṣẹ o ríà àṣẹ o.
Ọ̀yọ́ ní ilé àwọn olùgbà rẹ̀ Ọ̀yọ́ ní gbajúmọ̀ ọmọ gbàdámọ́ sí Jésù ló èmi. Ọmọ òṣèlú ló ń bá o èmi ni o. Èmi náà kọ́ Ọlọ́run ọba ní kọ́rẹ́nsì ló ń kọrin ayọ̀. Number 4 òjòló sẹ́bí ògùn kalẹ̀. Sona secretary Sonfo òjòló mi sẹ̀mí ìhùn oṣù. Báṣọ́nù kú kalẹ̀ wọ́n kí ẹ oṣù. Òjòló mi sẹ̀mí ìhùn mọ́ kí ọ. Sẹ̀mí ìhùn ọmọ òjòló. Ọmọ òjòló. Padà wọ́n sí ẹ wá wò sẹ́mi ọmọ òjòlówó Badmus lọ́yọ̀ padà wọ́n sí náà. Àjọ máa ń gbà lákọ ẹ̀ṣà ni àjọ máa ń gba Christian ní báàsì àtúnjọ máa jọ ọ̀gbìn òjòlówó máa wọlé sẹ́mi òjòló mi sẹ̀mí oṣù sẹ́mi ọmọ òjòló ẹ̀jìnìá ọmọ òjòló ọmọ òjòló mi sẹ́mi sínúdú kọ̀ǹpútà àwọn òjòló mi sẹ́mi. Ọtún máa ń wọlé. Bọ́bá àdá mi ọ̀túnmá ọkọ̀ ajáfa lílà bàbá Abbas òjòló sẹ́mi mi ná o ọ̀túnmá bọ́bá gún àmọ́wọlẹ̀ o ọkọ̀ fàlílà tẹ̀ o ọ̀túnmá àwọn tó ń bú ẹ kò sì máa bú ẹ ọkọ̀ fàlí. Àwọn tó ń kọ́ wọn kò sì máa kọ́ wọn. Àwọn tó súnmọ́ ẹ̀ tọ́wọ́ láti di ilé ẹbí wọn o. Wọ́n ní kó máa wò wọ́n níran. Wọ́n lẹ́ni táyé ẹ̀ bá ti bàjá sí máa mẹ́ni kúra ní. Òjòló sẹ́mi ìhù ní o ṣe òkú pọ̀ mọ́tò òjòlówó. Ọdún máa mọ̀ wù ú bọ̀ ẹni a bá ṣòro fún mọ́ dáa ìjà. Ẹni ayò jẹ́ gbádùn lẹ́ẹ̀kan. Ó sàn jẹ́ ní ayé gbàgbé lọ́kọ̀ fálílà. Fìjà fọlọ́hún lókè ìjà ọ̀túnmá. Ẹ wá wo sẹ́mi ìhùn ọmọ òjòlówó. Sẹ́mi ìhùn ọmọ òjòlówó òjòlówó. Èèyàn ta ló lábà tí omi òjòlówó sẹ́mi òṣè o lẹ́yìn sẹ́mi òní náà. Òjòlówó ló ti júra yìí lọ́wọ́ mi èmi náà wọ́n ti jú ta yìí náà fún o sálò àríkà wọn ò dúpẹ́. Òjòlówó ló ti júra yìí wájú mi èmi náà wọ́n ti jú ta yìí náà fún o sálò àríkà wọn ò dúpẹ́. Ọkọ̀ ajáfa lílá ọtúnmá ọkọ̀ fa lílá lílá ti kẹ́kọ̀ọ́. Ọkọ̀ fàlì tó bá ti rí wọn ni wọ́n ń pọ́n wọn lé ìwọ ò mọ̀ wọ́n lé lédè méjì o. Àṣàmọ́lẹ́sùn ní ilé làwọn máa ń jẹ́ àwọn àfihàn ìṣòro.
ọkọ̀ màlì yóò ṣẹ wọn wọ́n ń bú ẹ lẹ́yìn ọlọ́run ló máa lè dá bàbá gọ́dù ló máa lè dá ọba ọ̀túnba ó ṣàṣẹyìn ó ọkọ̀ màlìlá ó ṣàṣẹyìn ó ọkọ̀ màlìlá fọwọ́wọ́dún fi wọ́n sílẹ̀ mọ́jà bàbá ẹnìkan ògùn kí bàbá ẹnìkan ògùn kí kó ẹ̀yìn ayé yìí. Bàbá sì bàbá ẹnìkan ògùn kí bàbá ẹnìkan ògùn kí kó ẹ̀yìn ayé. ọkọ̀ màdì láti ọ̀rọ̀ rẹ di pẹ́ẹ́pẹ́. Iwájú ni pẹ́pẹ́ máa ń kọ́mọ sí gbogbo ìgbà tó o bá ti ṣe bàjẹ́ ayé. Iwájú ló máa wà láíláí. Ẹ̀yìn ló mú adìyẹ ń tọ̀yà o. Wọ́n ó máa bọ̀ lẹ́yìn wá o. Wọ́n ó máa bọ̀ lẹ́yìn wá. Ọkọ̀ Fàlì ọwọ́ àwọn kì í tó mú òpó tilẹ̀gùn lẹ́ni mo sọ mo fẹ́ kẹ́ mọ̀ yẹn dájú. Wọ́n mọ ẹdìyẹ bá pépé yẹn yìí náà tèèyàn tó bí a máa kó wọn jẹ̀lú. A máa kó wọn jẹ̀lú káàkiri. Ọ̀túnba ìmọ̀ ara ẹni ìlẹ́kẹ̀ àpọ̀ ẹni. Bàbá olùgbàyè tó ń jẹ́ Wàsíù mi o. Ìmọ̀ ara ẹni ìlẹ́kẹ̀ èèyàn sí ọmọ ara rẹ̀ àkàbùkù. Ìmọ̀ ara ẹni ìlẹ́kẹ̀ àpọ̀ ẹni. Bàbá bá sọ̀rùn kàtà ń gbọ́. Ìmọ̀ ara ẹni ìlẹ́kẹ̀ àpọ̀ ẹni. Ọkọ̀bàlì látú mi o. Ìmọ̀ ara ẹni ìlẹ́kẹ̀ àpọ̀ ẹni. Bá sọ̀rùn ìmọ̀ ara ẹni ìlẹ́kẹ̀ àpọ̀ èèyàn sọ̀mọ́ ara rẹ̀ àkàbùkù. Ìmọ̀ ara ẹni ìlẹ́kẹ̀ àpọ̀ ẹni. Olùgbàyè wọn kó àwọn jọ lọ́nà kan gbà. Olúwa ò fẹ́ ní ẹ fún wọn. Wọ́n kó àwọn jọ púpọ̀. Olúwa sún àrà wọ́n dẹ̀ tú ká. Olùgbàyè torí mo ní bàbá kan tí ó gba gbẹ̀rẹ̀. Òun ni abiyamọ tó ta ni. Ọlọ́run bàbá amòrí. Olùgbàyè.